Baba Abdul Maliki omo bibi nu Abdul Abu mo olowo ri arika korijo pelayo ko ba won dara le wa bi osun awon ajima ko ngbe bi ewe ni ti won pa won ko bo gberu agbadori aladigo ohun elewi odo baba niya tin sojo bi korijo pelayo Moni ko ni file re so dede arun ni file re se bugbe maybe wo loludasile association of progressive people yoruba jake jado gogo agbala yo e ma se apa yin o si mo ka olodumare oku ni jogun iru me ba yare o lo pe mi ari gade le wi odo lo ni ada keri o si banko lori mi a Adigo ohun lo ni ma ke oni gbeje gbejo oni so pe happy birthday to you Adigo mi o elewi odo ngari ki ande mi baya rere ni lodede enoko ohun lo ni bo won ba tayo wa o iwo lohun tun fi sade ori lo je ni won kiyan bi ologun keke o Oja ni won okiyan bi olopin won fa ti mu je unje Abiodo Adigo elewi odo baba Kalidi asodumodun ni sawa asodumodun ase isa modun lagbaro lodun to ma ri won ba mi atairo bi angogo maybe wo tun la lase elewi odo international service limited to kare aye o Abiodun ti goke agba o korijo pe langba korijo pe langa ki se damo ti pada leyin re Adigo Abiodun elewi odo mo ni beti e banja mo mi kan mi bi anda ki wi ni ki ololo mo ba o mi ma dun mariri mariri mo ni baba wu mi ma dun mariri mariri iyan da mo ni baba wu mi ma tun mo yi yo gbigbi emi se tan mo fe lo sile awon baba ni Abiodun ma gbo nile angbere oga oloro ohun enu omo si won ko mojule koko omo mi tin gbona olojo ohun so olojo mo so mo mo ni kini won fin pe ran baba re ara mo ko le gbo lori ohun osun be ara mo ye dede mo olori ohun osun be ara won sare lo ko le run mo le salagbede omo eweja omo ewe lo omo ewe kan mo pe ohun pe loguro igba ewe ni je mi loju olo aro mo nilu kan tin dun ba ma tin ba aro mo nilu kan baba ti ba eyi te ifa we kun fi apakin te pe ti ni eru wewe ile ogbodo jo iwo fa ile ogbodo jo omo ara beyin ba de be won bi gbolonga omo bibi ni jo ni gidan eyin lomo osogun sogun eyin lomo osogun sogun eyin lomo osogun gbe yan giro lokiti efon Eyin lomo rori aparogun se eyin lomo ati ere aparo sogun Abiodun Adigo maybe wo lomo badan mi togo o ma gbo sasogun ti o ni so ma gbo aya masiya Ibadan maja maja nga ti won se ton fi kara waju leru ogun ko baba yin loluyo leri origun merin ni lu ni Ibadan baba yin lo lorigun merin di logun Ibadan ma boke Oke gulutu gbo ta ti bo samari maybe bo suru ni baba yin fi bologun omo oke badan to je npe omo oke badan omo oke badan Adigo wole mi de mi o omo oke badan omo oke badan omo oke badan Adigo wole mi de mi o omo oke badan Ibadan ilu awon akoni loju ogun Ibadan ilu ojo ilu ajayi ilu ibikunle ilu ogunmola ni olodo gbo kerin kerin loju ogun owo sokoto kembere bi ija ilu lagelu oro potamaja ilu labosinde o ilu oyewo ilu efun setan ni ura o
ilu yafa ilu lato sa o o o ibadan ilu awon akoni loju ogun ilu ajayi ogbori efon se fila fila ilu bikunle alagbala jaya jaya agbala bikunle o ti to koko mo sare agbala ogun mola mo lojo ko ba belu mi nlo eyin lo ma rodu mo le so boyo ke o ma ri ke yan gbangan e so pin ni ya rodo gbolu ke o ma tun ke bi eni sumo e so pin ni ya rodo gbolu ke o ma ri ke yan gbangojo laro mi we ni le rolu oni mi ojo o ma rolu o ola mi ojo omo dogbon ke ojo dakun ma bere mi oni je bọlọrun ba tun le fun ni bun mi to ni tana ti kaluku joya re loju esa to do pin ma re yorun ya sun ke si esa opin o bajide o omo ni ke leyin gede ojo ni o je rago mi re gbejo eji dakun to ni o je rago gbe jade nba de le arolu mo ni nba de le arolu o nba de le arolu Mba de la rolu, mba de la rolu Ojo to roni oje, ojo to roni oje Mba de la rolu Eri, beni yon baba wande le olu gode koni mumi legun Ele ele lomi titeru tomo wamu nila yikuwa tejire lomi agu mungu eni le badan Bogo, paba, paba, na kude ti ogbe won anlo joko jo Ewa o, bade yo ma gbagi ma le ti bere ja Maybe bade yi lo ma gbe ni ni ja ti ki be wote Abiodo adigo, baba la amin, baba ife Muni oko do kuye do, Ododun la rorogbo, ododun le ewa wa Odun ma ni de Ma lodo ma ni de ka ma se ro mu bi lori ha te a ti sa amodun lagba lodu to mari abiodo adigo baba la amin baba ife mo ni opodo ku edo ododun la rorogbo ododun le ewa wa odo ma ni de Ma lodo ma ni de ka ma se ro mu bi lori ha te a se isa amodun lagba lodu to mari yan da ke wi ti fe ma fori se lo tori ba pe ja ba pe ja amo giri lele en mo lo je ni awon kan ti gbe koto sile de awon o awon kan ti gbe koto sile de awon awon kan ti gbe koto sile de awon o awon kan ti gbe koto sile de awon alade go ni igba be koja fure leru ni o bere gbe awon kan ti gbe koto sile de awon pira pira la so o me gun loju pira pira la so o me gun loju pira pira la so o me gun loju Pira pira la so obe egoloju Obori awon ta loko antile Bogbe se obori akoko Pira pira la so obe egoloju Awon kan ti gbe koto sile de awon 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 Alade go ni igba be koja fure leru ni o gbe Awon kan ti gbe koto sile de awon Ese ere bi ere o ehe Ese ere bi ere o a Eto yaya ko yala de gun ese ere bi ere ese ere bi ere o ese ere bi ere o a